Office of the First Fakhar in Oyo State pẹ̀lú àjọṣepọ̀ Attaofeequ Billahi International School Ajia Ibadan ṣe ń pe gbogbo ènìyàn sí àjọ̀dún ọlọ́dọọdún wọn onípele mẹ́rin ní tọ̀tẹ̀ yìí ìkójáde ilé tuntun tílé ẹ̀kọ́ náà ṣẹ̀ṣẹ̀ kọ́ àti kíkẹ́kọ̀ọ́ jáde àwọn ọmọ tó kẹ́kọ̀ọ́ nípa àlòkùrà yóò wáyé lọ́jọ́ Sátidé ọjọ́ kejìlélógún oṣù kẹfà ìyẹn nínú mọ́ṣáláṣí ńlá Wabillahi Taofeeq tó wà ní Ibadan Ife Express Road Ajia Ibadan àwọn lóko ọ̀tọ̀kùlú ni wọ́n máa wà níkàlẹ̀ lọ́jọ́ náà látòrí ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ẹnjiníà Ṣèyí Mákindé Ṣèyík agbọ́tọmọ kékeré tí wọ́n jẹ́ chief ìmọ̀ọ́mù ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n máa léwájú gbogbo àwọn adarí ẹ̀sìn nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ náà balógun oníwàásí of Oyo State Khalifat Ṣèyík Akéúṣọlá olùgbàlejò àgbà Fakhar Soliheen of Oyo State ni wọ́n máa gba gbogbo èèyàn lálejò fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ 08033 69 72 56 ìlàlẹ̀ àmọ́ inshallah.